aku dede woyi eyan mi mo ki okunrin mo ki obinrin mo ki omode mo ki eyin agbalagba oju te fi wu mi oju na ni fo eti te fi gbo mi eti na ni di ijamba oni wole to wa ani siku aya ani siku omo ani rogun kawo lori fese janle aburo ni to si wa atawa atawon lolufe wa fun afane yi ti en wo mi ni igba koko oruko mi ni Dr. Aviz Abolade mo dupe lowo yin ti e ti subscribe sori ikanni yi mo dupe gidigidi lowo yin e ni na kan to ke tori kan eyin ti e ti subscribe e jo e gbianju ati subscribe e ma kan ma wo wa lasan tori nkan ti mo fe lowo yin ololufe mi na niyan e ti mo fe lowo yin gangan na ni pe e ba mi share video yi e ba mi like e e comment e ba mi subscribe eri pe otun na ni mo mu wa fun wa ori otun olohun mo se ninu gbesi aye yin ki mo mu wa fun wa leni iyen ogun idakole agbo idakole fun okunrin to je pe to ba tin gori obinrin laarin iseju meji si meta o ti damira ka lo n fa idakole yi nkan to fa po se ti jedijedi ba po ju ninu ara o ma n fa idakole se ri ti obinrin ba n se nkan osu lowo fun awa okunrin to ye pe tabati boju tabati se nkan yi ara wa o ki n balẹ nigbati were oru ba gun wa o ti ye yin were oru to ba gun okunrin mi o da ago to ba di ago mo wa ko ni mo bi ti o ju si ko ni mo bi ti o ju fila si dagun labi fe o fe wedo ko ni bi kita ko obinrin ti e n salejo lowo abi o se lowo ko kan ta ba wa baru obinrin be sun bi o sese pari ni ẹ ti ẹjẹ yẹn ò ti dalára ẹ ta bá bárò obìnrin bẹ́ẹ̀ sùn èyàn ò pé ìdákọ́lẹ̀ torí pé ohun tó ń jáde lára wọn yẹn ẹ̀jẹ̀ tó ń jáde lára yẹn ó ń bá ìsàn oríṣiríṣi jáde nínú ara wọn ni ta bá wá bárò obìnrin bẹ́ẹ̀ lájọṣepọ̀ á ní ìdákọ́lẹ̀ tátọ̀sí bá pọ̀ àtọ̀sí tó pọ̀ lára tá a wá lo oògùn àbá lọ ń gba abẹ́rẹ́ sí ni mi lábẹ́rẹ́ ò dá o àmọ́ abẹ́rẹ́ yìí ó ń kí nǹkan yín mọ́lẹ̀ ni ó máa ń fa ìdákọ́lẹ̀ tí ò bá tán nínú ara àtọ̀sí tó ọjọ́ pípẹ́ ó máa ń fa ìdákọ́lẹ̀ àwọn obìnrin wa náà ó jẹ́ pé gbogbo ọjọ́ ayé wọn wọ́n ń pa wá sára ni àwọn náà dẹ̀ wọ́n máa complain pé àwọn alágbájá ò lè ṣe bó ṣe yẹ kó ṣe mọ́ ṣẹ̀kan sùn lọ ni ìwọ náà ló fà á o torí pé oríṣiríṣi nǹkan dúndùn òun ni ẹ fi ń se ọbẹ̀ fún wa tẹ́lómi bá fẹ́ se ọbẹ̀ tí ò bá sì tu magí mẹ́rin márùn-ún sí i kò tí ì rọ́bẹ̀ sè bẹ́ẹ̀ ni ẹ má jẹ́ ká parọ́ fúnra wa ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ya wa yìí ẹ̀yin náà lẹ́ ń pa wá lóko díẹ̀díẹ̀ fúnra yín náà lẹ́ ń pa wá ní oko díẹ̀díẹ̀ látara oyin tẹ́ ń fún wa jẹ gbogbo àwọn kan tó máa ń fa ìdákọ́lẹ̀ nìyí àìsàn ní fi ara wa ṣe bùgbé àní fàìsàn lògbà àmọ́ ẹ̀yin ìyá wa ẹ jọ́ torí ọlọ́run ìwọ̀nba ni nǹkan dúndùn ìwọ̀nba ló mọ tó bá pọ̀ jù ẹ̀yin náà lè fọwọ́ ara yín fà á kí wọ́n láwàá ṣe tí nǹkan ọmọkùnrin wa tí ó fi máa le dáadáa tí ò láà ń lo oògùn òyìnbó nínú tó jẹ́ àgbo àwọn bàbá wa nǹkan kékeré náà ni
e jo le kan si e ma gbagbe lati subscribe sori kan ni ba mi like video ba mi share wa gbogbo ntin mo ti mu wa fun wa e ba ma mi kole tori pe olodun da wa ni onigbagbe e ma ko sile e ma ko sile e ba mi lo wa alubosa funfun alubosa funfun e je ko po die e je ka gun o ti yin a de le gbe a le fo be gbe amo gugun yen e ko ma kunna ta fe gun ko ma kunna ta kan fi kini ka fi gun bo ba se ro wa lorun e je ka wa omi orunbo ti a mo si osan wewe omi orunbo ta mo si osan wewe to po die ta ba ti wa gun alubosa funfun yi e ka da sinu ikoko ta mo si pot o le je oru a le lo oru a le lo pot oyinbo to ti yin ko se dede ko pon dada ko je pe oru oru ti awon baba wa nlo a le lo pot ta awon yin to pot igbalode a le lo e ka da si e je ka wa da omi osan wewe yi ta mo si omi orunbo e ka da si ka wa se ko jina omi yen je ko po o ele ko mi robo yen po ka se ko jina se to ba ti wa jina ele ka fi ase ka fi gba ba ti fi gba idoti yen ka danu ka wa ro agbo yen sinu ke short to wa lori snap yen short to wa lori snap yen o la ma fi lo e kan ni ta ba lo le ni bayi to ba tun di ojo keta to ba di ojo meta le ni e ka tun lo ta ba lo ni ru ta ba lo ni ijeta e so ti yin ka tun lo le ni ojo meta meta la ma lo e kan ni lojumo e kan lojumo ni idakole to confirm ni e tested okay ni olorun a je ko ba wa ni aramu e ma gbagbe lati subscribe sori kan ni e ba mi share video e ba mi like e e ba mi pin kakiri e ba mi fan ka olorun ko ni dawo irise re duro lara yin e ni na kan tan ke tori kan ibi ale ibi osan ibi yale ta ikakan ni to si gbogbo yin atemi na e mo wa lasan o e ba wa subscribe e jo abe yin ni e ba mi subscribe owo ni tan lowo yin oruko mi oyi pada oruko mi na ni Dr. Aviza Bolade ire o odigba kan na.